ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ tí a fi rán mi sí yín lónìí ó ní wípé o ní láti jẹ́ ẹ́ńjìnì àdúrà. Ìyẹn ní ọ̀nà success, ọ̀nà àṣeyọrí fún ayé. O ní láti jẹ́ ẹni tí ń gbàdúrà lóru, tí ń gbà lọ́sàn-án, tí ń gbà lálẹ́. O ní láti jẹ́ ẹni tí ń wá ojú Ọlọ́run. O ní láti mọ̀ bóyá ọpẹ́ tẹ̀ lọ́ fi wójú Ọlọ́run, bóyá yìí lọ́ fi wá. Kí ló kàn lórí ọ̀rọ̀ ayé mi? O ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run ò bá dán ọ lóhùn, lọ bá wòlíì ẹ pásítọ̀ rẹ jí o ẹ pé ẹ bá mi bí Ọlọ́run, kí ló kàn, kí ni màá ṣe? Bóyá yíra ló kàn tọmọ yìí lọ́sàn-án lóru tọ́lọ́run fi dán ọ lóhùn. Bóyá orí òkè mẹ́ta mẹ́sàn-án lọ́gùn kílẹ̀ tó sú tọ́lọ́run fi dán ọ lóhùn. Ọ̀rọ̀ àwọn kan pọ́n lọ ń dá wọn lóhùn, kò yí sì kọ́ lọ́n tó dá wọn lóhùn. Àwọn náà ti sangbó, wọ́n sangi jù, agbami ti gbẹ́dànù níwájú wọn kọ́ lọ́n tó dá wọn lóhùn. Lọ béèrè ohun tó kàn láyé ẹ lákòókò yìí. Ọlọ́run ṣetán láti ṣe ọlọ́gbòrò. Ìwọ tó ń rora rẹ pin, ìwọ táyé ti sú, ìwọ tó ń sọ̀rọ̀ nípa àwọn Buhari, kí ló kàn pẹ̀lú Buhari? Báwo ló bá fọ̀ tí ọ̀rọ̀ fọ̀? Nínú ti pé Buhari kan jẹ́ kí ilé ayé lè. Àánú bá fọ̀ lórí ayé ẹ̀ mọ̀mọ́ bàbá àǹtí tí ń gbọ́ mi. Kí ni ń jẹ́ Buhari? Kí ni ń jẹ́ nìkan? Kí ni ń jẹ́ pé pírẹsidẹ́ǹtì kan? Àsìkò Buhari ilẹ̀ lómìnirin tiẹ̀ ṣe. Àsìkò Buhari àwọn èèyàn ń kọ́lé. Àsìkò Buhari àwọn èèyàn ń lọ Amẹ́ríkà ṣeré ní. Ìwọ ń sọ pé Buhari kan ni. Buhari wo àbọ̀kọ̀ kọjú sí Ọlọ́run alààyè ẹni tó ní ọ̀run àtayé, ẹlẹ́dàá gbogbo bàbá orílẹ̀-èdè, bàbá ayérayé, alágbára lè Jákọ́bù, gbogbo ilé Jésè, ẹ̀rí ní Kánwárì, ẹ̀rí ní Gógótà. Ọlọ́run tó lè ṣí tí kò sí bàbá ẹni tó lè tì, Ọlọ́run tó lè tì tí ò sí ẹni tó lè ṣí. Ó ní mo ń sọ nípa rẹ̀ fún ẹ. Kó kọjú sí Ọlọ́run. Ọ̀nà wọn máa gbàṣẹ rẹ láyé kan tí mo wá, ayé kan lèèyàn máa wá mọ̀mọ́. Èèyàn wáyé méjì, ayé kan lèèyàn wá tó mọ̀. Àwọn tí wọ́n sọ pé Ìyábọ̀ dé wọ́n ti sì, bàbá dé bàbá òfò lóde. Kò sí bàbá kan tó tún dé mọ́, ayé kan tó wá lọ́mọ. Bọ́ bá kú tó káyé wọ̀ lé mọ̀mọ́. Ayé kan wá ọ̀nà kan ṣe rere, wá ọ̀nà kí òwò rẹ̀ tán. Bíbélì pé àwọn ọ̀run sọ̀rọ̀ gan, Ọlọ́run òfurufú fi sọ́wọ́ rẹ̀. Ọjọ́ di ọjọ́ fún àti olùdí òru fi hàn. Kò sí ẹ̀dẹ̀ kan tàbí ìmọ̀kan níbi tàbí ìrọ̀ wọn là gbẹ́já. Bírò ògo mi ó sì láyé yá ni ọwọ́. Bírò ògo ló sì láyé yá ni ọwọ́. Ìyẹn ni kò sọ́nà kí ọdún ètò ìlọ́mọ ọlọ́wọ́. Gbogbo Buhari kìnnìkan kò sí lọ́kàn o. Béèrè fún àánú tó tayọ. Àánú tí ń sílẹ̀kùn táyé ti. Àánú tí ń mú ìdílọ́wọ́ ayé kúrò. Àánú tí ń wá sórí ẹni tí yẹn ń gbàgbé ìyà àti ìṣẹ̀lẹ̀. Àánú